yìí máa tẹríba fún o. Adéjọkẹ́ dàràbà ó dùbí o ọmọọba òye. Ilé ló bóge kì í ṣàjòjì ara. Ilé ló bẹ́ wá kì í ṣàjòjì ara. Ẹ̀wọ̀ ọmọ bó ti dó. Ẹ̀wà sọ tóóró. Òun kèlè orí rẹ̀. Gbogbo rẹ̀ gún régé. Ilé ló bóge. Ọmọ Tádé. Ilé ló bẹ́ wá kì í ṣàjòjì ara. Princess Adéjọkẹ́ gbéra nílẹ̀ òdìdè. Ọmọ Tádé aládégbọ́lọ́ ọmọ bàbá rẹ̀ ọba níṣe. Adéjọkẹ́ mo forí balẹ̀ níwájú bàbá rẹ̀ orí adé. Kàkà kọ́ bá pa mí ó bọ́ mọ́ gbà mí là ní ogún ọdún. Bọ́lá ò ní fọdún èyí ṣàṣemàrò níníyàn. Ayé ò ní dá sí Ọlọ́run ó sì ní rogún ẹjọ́. Ọ̀rẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Juliet Siri oyè ẹ mọ́ mi láti ìlú London lónìí mọ́ ṣàyẹ́sí rẹ̀. Ó ní ṣàpọ́nlé ẹni rẹ̀. Ọmọọba ni tó ti lé lọ́dún o. Ikú ò nílé pa ọ́ o. Àrùn onígbé ọdẹ wàá kéré ọjà wánú lé o. Ọmọ náà òdì kì í kú sẹ́yìn òdì. Gbọ́rọ̀gọ́dọ̀ ayé ò nílùú fún ọjọ́. Ayé ò ní fọmọ dààmú rẹ̀. Kò sí bó o bá ti pẹ́ nílé ayé tójúrò níríbi wàá jẹun ọmọ nínú àlàáfíà ara. Adéjọkẹ́ ọmọọba ayé ò ní jùwọ́ sínú kolo bóbí ẹ̀kọ́ yangan adáradélẹ̀ lóbìnrin àbáṣọ́ṣe dédé ara. Àmọ́ bí ọjọ́ àmọ́ lẹ́sẹ̀ bí àlárí. Òkú ọdún òní ó sì kú àṣeyẹ wàá dàgbà wàá dògbò ọkàn rẹ̀ abalẹ̀. Jámọ̀ rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó di Ìgọ̀tún Èkìtì. Ọmọ wọn nílé aláàkẹ́ níbi wọn ti jọba. Ọmọ wa ni ọmọ ẹkùn. Ọmọ òpin àjíkí ọmọ láyà bíi kàkà mẹ́fà. Ẹ̀ta rẹ̀ torí ọwọ́. Adéjọkẹ́ mọ̀ ń gbóríkì àwọn bàbá rẹ̀. Ẹ̀ta rẹ̀ torí ọmọ ni. Gbẹ̀rẹ̀gbọ́ ò ní jẹ́ kọ́mọ bára òun yọ. Kàkà kọ́mọ bára òun yọ. Eruku gbèjáde yọ nínú ilé bàbá rẹ̀. Adéjọkẹ́ ọmọ lọ́gọ̀tún ọ̀tún òjòrúbẹ̀. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ mọ́ramọ́ra tíra gbẹni lórúkọ. Ọmọ òmùmọ̀lù fi sọdún gbàgbọ́ ni wọ́n pèrè àwọn bàbá rẹ̀. Ọmọ sàmì sí èmù búùsù. Ẹ̀jẹ̀ gbogbo ń dáde o. Àtọwẹ́nà dáde àkúnwèjìwèjì. Ọmọ jìnwàjìnwà yìí lẹ̀kẹ̀. Ọmọ orí owó ń dáde ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mù. Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ó lẹ́kìtì ó fẹ́ràn kà bí yan bá mọ̀ bí títí òjò gbé kúrọ́. Ẹja lọ́rẹ̀ é fún wọn lẹ́kìtì jẹ́ òkú ọdún. Bọ́lá ò ní fọdún èyí ṣàṣemàrò níníyàn. Ọ̀rẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Juliet Siri oyè ẹ mọ́ mi láti ìlú London lónìí mọ́ kì ọ́ bí ológun ẹ̀rọ. Ó ní kì ọ́ bí ọlọ́gbọ̀n wọ ọ̀fà. Adáradélẹ̀ bí egbin. Mo jí sí ọ̀ràn mi. Àdùkẹ́ Chanta lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Princess Adéjọkẹ́ ọmọ Tádé. Aládégbọ́lá àṣeyí sáà mọ́dún o.